glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere. People of God, good day to you in the name of Jesus Christ. I am calling you to always, I say, always wash Sebi Oba Royal TV on Star Time. I repeat, always watch Sebi Oba Royal TV on Star Time. You are not watching it, you are not watching anything. I am telling you, you want to be great, you want to be blessed, you want your life to change for better. Watch Sebi Oba Royal TV on Star Time. Always. Baba. Who shall Baba? Ajaga Babylon. Ajaga Babylon. Ajaga Babylon. Ajaga Babylon wo pata pata. It's a privilege for you when you watch Baba Sebi Oba on Royal TV on Star Time. God bless you. God be with you. Remain blessed. Remain alive. Remain well. Remain satisfied. In Jesus' name. Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi. Mo gbadura ni oruko Jesu ti Nazareti aye re ma fun. Amen. Emi o mo omiran ti won pari ise re le lowo. Mi o mo omiran na to ni eyo die fun ohun pe ohun wa pari ise. Mi mo omiran na to ti fi emi ara e bura nitori ti e pe ohun je ki le ri o se fun o. Iru omiran to wu ko je ohun ko to wu ko lo bi agbara. Mo wonu ma je mu ipe omiran aye re loruko Jesu ogun ora koju ija si won. Amen. Bo ba gbagbo loruko Jesu o ma bori ogun. Amen. Jesu Oluwa wa. Amen. Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Dr. Gode Church Land of Reality ti Olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan. Olorun Mustafa o lo mu mi se bi oba. Iṣẹ́ agbára ti Jésù ti wá sí Apostle SMO Mustafa ṣe. Padàgírí lẹ́rìí kan báyìí o. Láti ọjọ́ Monday 14 ni Friday 18 June. Náà Olorun yóò fi máa bí àwọn èèyàn rẹ̀ wò. Pẹ̀lú ẹ̀rí agbára, ìtúsílẹ̀ ojú ẹsẹ̀, àkórí Padàgírí mẹ́gà kù sẹ́ni, divine air, ìrànlọ́wọ́ látòkè. Ìwọ náà wà ní ìrírí báwọn èèyàn ṣe ń gba ìtúsílẹ̀. Lábẹ́ ìfàmì òròyìn ọlọ́lórí Baba Sebi Oba. Ìwọ ni Jésù fẹ́ bẹ̀wò. Ó fẹ́ yọ̀ǹda ẹ̀rí tí Padàgírí fún ọ. Báwo ra rẹ rán? Wá wo jàkadì pẹ̀lú ọmọ ayé rẹ nínú àdúrà kan dòmìnira. Pẹ̀lú agbára Ọlọ́run tó ń fọ́ nínú ayé Baba Sebi Oba. Apostle SMO Mustafa JP. Pẹ̀lú ọ̀pọ̀ rẹ̀ ṣe olórí aláyé àtàwọn olórí ẹ̀mí. 77 Marina Road, Gao Jetty, Apostle and Esther, close to Abakoro Palace, Padàgírí Lagos. Láti máa pàdé láago mẹ́rin ìrọ̀lẹ́ lójoojúmọ́. Láti Monday 14 to Friday 18 June. Ìwọ náà wá darapọ̀ mọ́ àwọn ẹlẹ́yìí kájọ Sebi Oba. Ọlọ́run iyì àti agbára ẹ̀mí àwọn wòlíì mo gbàdúrà ní orúkọ rẹ gbogbo ẹ bá ti gbàgbọ́ tí wọ́n bá sàmì mo wí fún ọ pé òmíràn ayé rẹ ti ń dà láàrẹ lámùú tí ò jẹ́ òní àṣeyọrí
loruko Jesu o ma bori won. Amen. Jesu Oluwa wa. Amen. E ka bo si abala ala loruko Jesu oro re ma da yo loruko Jesu. Amen. Lady Evangelist e ba mi wodo yin o iru alawo lo wa nbe baba woli e o iranse ni ohun la ala wi pe ohun joko ni ita won wa ku ewe si ibi iwo ohun ba ni ki ohun fa ewe na jade inu iwo bi ohun se fa jade ejo lo ma jade o bi ejo na se lo mo ohun ni owo niyan o gbogbo awon eniyan si wa won si pa ejo na ṣugbọn nigba ti ohun ji owo ohun ku ririri ohun to sele ni pe won ti pa aroko fun o aroko ni so oro kan bo don fe fi lo won fe fi are kereke wonu aye eni ma da si oro ti o kan o rara loruko Jesu ogo aye o ne bori e amen alagba e ba mi wodo yin iru alawo lo wa nbe apostle eh le lara pe ohun ba ro unile family house awon olohun wa lo sibe bo n se denu ona eni kan gba bag lowo ohun wa wole bo n se fe mo pada lo sibi to ti wa se gbugbe la n pe ni pejmon ni a ki pe go aten to gbe bag ati bag ohun to n o fi woko lo sibi to n ti pada ohun eni kankan bo n se taji mejeji ti pora mejeji pora iyen ni lo adua bag e tumo si ile oro ti a seto fun o na mo gbagbe pe family house ye lo ti sona eni ba ni eti lati fi gbo ki o gbo ti emi so fun awon ijo ti o ba se se fun lati yera fun family house ye lenu ojo meta yi yera nbe won ni gbogbo lowo e amen yo dara fun oloruko Jesu amen lede evangelist ba fi wodo yin so ku nbe iranse eleyin ni ohun la la wi pe ohun ri pe baba ohun to ti ku ti pe awon eniyan wa won ni baba ohun bi mo sita ohun wa ni ah baba ohun bi mo sita baba ohun o so pe ohun bi mo sita ohun wa binu loju alaye wi pe baba ohun o se wa bi mo sita igba ti won gbe omo na wa lomo dabi omo osu merin si osu mefa ohun wa wo wi pe iru ki lele be ni ohun gbe omo na ohun wa ngbejo ohun so soke ṣugbọn lo lese kese iye tun ka kuro lo wa ri pe ohun ri visa lowo ohun visa ti won fi travel out lo si ilu okere o ni nigbati ohun wa wo visa na ohun wa ni ohun fe travel ko to expire mo ohun lowo o ni ohun wa wo shirt ati trouser yawo ohun wa bere wi pe se bo ohun o ba ti e travel out se bo ohun o se lo na ni eleyi o ni bi ala na se ka ni oju ohun niyan o ala ida pupo baba re ti si enikan lore iwo lo wa jere ore na omo tuntun loju ala o je o to dara pupo ibinu re o tumo si adun ti nbo ni waju re ore ni niyan ohun adun nbo ni waju re se je ba re se nle o fe pe o niyan so mura dada tori ayo de tu gbogbo mura sile sori pe yawo re so po mura to mura sile tori re to nbo loruko Jesu ogun aye o ni bori e amen eh je mo ri jawe le be lagba ari ko won mi ri ele so pe iranse olorun ni ko hun so okuta meje sugbon ko so nton o fi se ton fi taji ton fi taji beni iyen nilo adua ti iranse olorun to ni ko sa okuta meje yen okuta meje sora ma ko se lara iranse olorun sora ma ko se o ta ma ba da iya odun meje ire ajo re o le ki se gbogbo iranse olorun lo laanu opolopo ni won le fi ahan won beg fun eniyan mo kose opolopo won daju lati soro odi si aye eniyan tori na soro daada mo wa gbadua olorun ma fun olemi suru gbogbo to ko sele loruko Jesu o ni fenu ko loruko Jesu amen gbogbo to gbo me sabi gbogbo agbara to ba lo fe bu omo le oro bori e amen yesu oluwa wa amen ase yori ni temi ni gba gbogbo ase jere ni temi lojo gbogbo mo ranu ba kire gbogbo wole mi wa ko ma sa se ti kan lodo baba se bi oba emi awon woli agbara ni sweli tani npo mi to gbagbo mo ti enu mi bo e jesu mo duro mi o da duro mo soro mi o da soro ohun ti mo wule leyi o omiran to ku laye e to ni leyi o ni se fun o loruko Jesu ogun olorun ma ba won ja amen o ma ba won ja amen wa da segun amen Jesu oluwa wa amen lo to lo tin gbadura tipe tipe o ti segun opolopo omiran amo mi mo omiran to seku ninu aye e tolo won ba ofa ti be to de n ba ofa ninu ori ajo
to ba ku de kire o wole nkan kan ka sele na ni o miran won ni won a de promise e pe o ba won fun o a de ye mo lowo a e mo ya won eleri ati maje mu to npo latenu awon iko olorun alaye won a so fun pe ko to di akoko bayin bayin won sele wa de ri pe akoko ina won de koja nkan yen o de ni sele ki se woli yen lo ni problem iwo gangan ni o miran ti nbe ninu aye e ti o ti je ki le ri o se fun o o de gbono gba idini ye ta fi ra awon iko olorun alaye lati kini o lati gbadura fun awon eniyan omo olorun akoko to wa yi o omiran ikale to gbogun ti o loruko jesu ogun olorun ba won ja amen oh my god mo wi loruko jesu ogun olorun ba won ja loruko jesu amen ti o ba ku omiran kan laye e to ba ti segu e o lewu gan o se kini o lewu a wo iwe mimo ma wa so nkan to sele si arakunrin kan ma so be ni a wa ran awon oro to ni agbara jade mo de mo pe omiran to ku ti yu aye lenu olorun a ba won wi loruko jesu amen ni taronomi la wo ni ori keta e ba un ka ese eko kan la ki lo wa nbe ogo baba sani ni kan soso ni o saku ogu oba basani ni kan soso loku ogu oba basani oruko yen ni ogu yen o won lo ni kan soso loku yes ninu awon miran iyoku ninu gbogbo miran iyoku ogu oba basani awon to ku won se kini o won ti ku now awon omo israeli won de wa nire ajo won koja nbe ye ojo ti olorun o sego oba ogu igbala nla lo je ni israeli so ori ti o miran to ku laye e ti o ba ti kuro nbe o ti le ri ona lo mo fe soro brother kan ti mo mo daada ta sumara wa daada nigbati mo wa ninu orin ajo ke lo sele si arakunrin okunrin born again o de gba jesu daada o de je etawo eyan feran daada but ogun kan soso o lo nbe ninu aye e ti ko si e to ba ri okunrin ti o ni feran amo ma je kini kan oh my god nigba to ba ti je nkan ti mo nso yi ko si to le ba so ko le gbo awa di elomiran awa di e to ye pe iwo gan ba ri o hate e ni to ba de ti je o ti tan ko si te le so ko si ta se o brother o ti se kini o ko le fi sile a ni to ba afi ko mo ri to ba ti ri bayi ah mo kan foruko bo nkan yen lati ri mo de foruko bo ti e na mo fi bo lati ri tori pe en ti awon eyan mo ni ilu ti mo so yen ni gbogbo yen lo fere amo to ba ti je tan wi oh my god gbogbo eniyan to ba ri a ko ra to pe o sa ba si wa wu ne now all wa no problem for many years lo fi wa nu e te ba ba so ko ni gbo te ba ba so ko ni gba ase omiran ni ni ojo ti brother ma bo kuro ni inu ogo yi a wa ninu isoji nla kan hey iranse olorun to gbe isoji yen kale nigba to to akoko kan lo ba ni enikan wa ninu gbagbe yi o okan daruko ni pe omiran kan wa laye lati igba ti mo soro 1994 ni akoko yi ni mo ti mo pe omiran o gboro du laye niyan o ni omiran kan wa laye e oni soji o damo but awa ta mo brother daada ati mo pe omiran buruku kan o wa nu aye but awa o mo pe omiran ni but a mo pe iti je isa o ma ne tumo nigba ti brother e ma jade o ba wo o na wo lo ba so fun pe omiran kan wa ninu aye e ori ko so omiran kan laye o ah won ni iwa atomiran ilejo nje iwa atomiran ilejo mu egbo mi dada enikan ko le fowo o fi owo gidi sanu baye o to le se fun ni pe ko fun lowo nje owo nje lo le fun because gbogbo eyan mo pe to ba fun ni owo gidi o kan ma ba owo yen je ti o ni ni itumo kankan to gbe ti je yen na lo ma fi owo yen je to ba ti je owo to ku o le binu ko sonu ko le yemo ada
da be ti opolo re o pe mo ni nipa to ba ti je ta wi kai ta ni wa gbo mi bayi mi o mo mi ra ti be la yo mo e mi o mo mi ra ti be nu aye re mi o mo mi ra ti yo lenu won soro bi wo ni olorun alaye loruko jesu o ya ko faye sile amen brother yi lo ba wo oni waasu ni ran o ba wo ni ran iye ba so kale ko lori aja waasu se mo pe papa so ji nigba to debe o kan gbe owo le ni agba ti brother yesu o kan gba owo re so lo kuro ni kilo sele ah awon pe kilo de ase mi emi e ti gba ko so laye e kai lo wa bara won fa bi ogbo iseju lekan nigba ti brother ye to ma bo lowo e o wa po odidi eku aye odidi oku aye lo po sile igba to ma pa asi ni eku na ke o se ku lasan eku asi lo po jade nigba dan loju e ka kuro wa wo pe ah si ti jo mi ran re si to je mi ran re so mi ran lele so mi ran lele ni ojo na ni brother ye de bo kuro ninu ogun ye gbo mi dada emi to ku ninu aye e to je obiran ye to ba ti bo kuro ninu e ah o le die bo ba gbadura to yato laaro yi adura ti gba to ba wa le sabi to le dada aje oku sowo re omira aye eye ogboro kuro be wo sori iwo to ba wa ni badagiri ati agbegbe e to ba je ki asale ode ko fu oru to wa be oku sowo re oku sowo re o oku sowo re lati ye eyi ti o ba fe ati pe ku ati ye oku sowo re e gbo bi gbogbo bi woni olorun alaye gbogbo eni ba gbo ni ko ba sabi to bi agbara obiran ti benu aye loruko yi o ya ba jade ba jade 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 o ya jade wa dominera amen ogbo aye o le bori e amen jesu oluwa wa amen sey eyin te wa facebook te ti share e share o ti ba e share e je ki awon eyan ma gbo ni program yi program o se yo ma ni agbara loruko jesu wa ri aduba amen e jeria ja gbo eri ka wonu adua lo kilo jasi ewi ewi madam god bless you amen sir yeah ele ni eri te fe so fun wa beni sir oruko yin ma abayomi obi lati boleti lati eko ni sir lati eko leti wa studio obi god bless you yes, kini to lo ase fun yin te fi wa sibi eh oluwa se nkan meji ninu awon ti e pe mi o ti e mo si mo ri bo mo ko se ohun to po ni march ni woman kan wa si shop mi ni eko so mo ma se woman e ni ore so wa ni kilo fe vitamin ore wa ni oke ohun fe fun mi ni radio station kan ki ma gbo baba se bi oba so gba ton wa fun mi mo ni oke first weekend woman e ma pe mi to ba ti di 5:35 laaro ati ma pe phone mi pe se mo ti ji o so mo ni oke ma ma gbo so mo wa bere si ma gbo se bi oba ni 5:30 so gba to wa di mo sha n gbo mo gbo wa ma pada pe bawo ni a ma leri o pe ki ma gbo mi ki ma gbo oro mo de ni oke so mo ni oke je ki n ti e try so mo wa ri pe like for some years mo ni issue pelu oko mi ti ma ti ri mo ma ri bi n ti e pe boya emi ko rira ti mi o ti e n fe ri so to ba lo bi ise to ba ma fi de ma ko ma gba we ko ma ti e wa le lo ma se mi so ma to wa ya si ma me wa so ma ni oke ko se pe emi na de ti gba we mo ti pray pa ke mo ko gun kan ni so mo wa mu ororo yen mo wa anoint bed wa every month ma ti gbo baba se gba baton ma anoint bed wa so gba to wa ya o to ma fi di osu kan o wa de lati bi ise mo kan ri pe ah bo se de emi fe wa wa sokan mi mo ri pe itan wa wa yi pada ohun gan surprise pe ah se iyawo mi ni o nse bayi si ohun olodun se yanu yen mo de dupe lowo olodun fun yen de mo tun gbadura pa ti gbogbo program to an se ori facebook ti ma nlo mo ti ma ngbo so mo wa so folodun pe birthday baba se oba pe 27th ni pe oluwa emi na fe le ri cause time ba si so e mo pe why temi o se ni e ri temi na ma so pe because mo ni numerous problem je pe o ye ko olodun ti se fun mi to ti se re ri e mo wa ni pe to wa ma 27 pe mo fe le ri o nta lati on the first of this month mo bere si ma gba we ojojumo pe mo sha emi na fọlọ be ni me to koja pe mo gbodo ni eri so gba to ma ya to ma jo 27 yen na o da pe eri o wa ha mo wa wa si badon mo pe isele gadara ma wa ni monday yen mo wa so ma ti mo wa fun program yen mo tun pada lo seko
gba to wa di fra won no ma se vigil ni Friday to ma pare so bi vigil yen se be ni 11 o'clock mo ti join ni Facebook mo ti pa awon egbon mi na boya inu e join ni bi te wa ni Facebook mo ti so fun won kon enter so mo wa ti join ni oru yen so mo wa nbe titi ngba to ma di to 4 ti bi daddy ma se tan to ma pare ni to 4 yen mo wa ni okay mo kan ri pe nu kan bere si ma run ni sha meanwhile mo ni issue kan ni ese mi ojo yen ti mo de shop ni like February ni mo kan ri pe mo se ship and lock shop bayi won kan kan wukun lese so mo wa ri pe ese yen ati gba ni mo ti ni problem pele gba mi awu gba mi alo le gba mi awu alo mo ti lo hospital won ri nkan won ni be arthritis ma se yan ese meye ile ko ti se yan kini mi o sanra mi ni nkan bawo ni ese se ma ri mo sha ti ngbadura npa titi mo fi ororo yen ti ta ba ti gbo se bi oba ton but ni iyalenu nigba to wa di ojo Friday ta se vigil yen ton online mo ti ma gbogbo mesi mi o mi se ni program to ba nse so mo se wa gbo ton inu kan bere si ma run mi in fact mo ngbon ni pe ki bi baba se kon gba kon se ori ofe kon de gbadura si apere gbagbo ki le sawo ni toilet to to ba igba to ma fi di ojo keji bayi in fact ese yen mi o buru e mo bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi duro aye re ma fon oruko jesu awon eri to ku ti wo ri ti bayi loruko jesu o ma te olowo loruko jesu ogun aye o ni bori e gbogbo en ba gboro eri to ba gbagbo orun aye awon lenu ami jesu oluwa wa ami iwo le ri ko mami sare wa gba igala re o ko to pe ehe e ba mi korin jiji moji o baba mo wa so pe fun o mo so la ya mo ti la yo mo wa yi o logo eh jiji moji o baba mo wa so pe fun o mo so la ya mo ti la yo mo wa yi o logo mama baba ibi ti o sun si sare dide dide o wa pariwo olorun ogun nowe to ta ko ile ati ayo mi oluwa ba mi segun wo wa le soda dua oluko jesu oluko jesu oluko jesu eh mi mi mo aye aye ogun nowe to ta ko ile ati ayo mi oluwa ba mi segun wo le oluwa segun wo segun wo segun wo segun wo segun oluwa segun oluwa segun wo le oluwa segun wo le ni oruko jesu ki solo wa bolaya ti to nbe ninu aye re ko fe ki o rona lo ni o wa pariwo bolaya ti aye mi omi ran aye mi to mi aye mi oluwa ba mi so wa le so da dua oruko jesu oruko jesu oruko jesu eh mi mi mo aye aye omi ran aye mi oruwa ba mi so go wa le o lo so go wa le o lo so wa le oruwa so go wa le oruwa so go wa le bolaya ti aye mi to mi aye mi lakalaka bolaya ti aye mi to je kaye mi o gboro omi ran aye mi to je kaye mi o gboro o lo ba mi so go wa le o lo so go wa le ni oruko jesu kristo oluwa wa amen mo gbadura fun gbogbo eda to gbagbo to de n wo mi lowo lowo loruko jesu ogun no we to ta ko ire ati ayo re e to n di ona mo latojo to ti pe loruko jesu orun segun won ti o ba le sami meje pelu ifosoke mama baba oku sisa to n wo mi to de gbagbo lori pe yi mo gbadura omiran aye re loruko jesu orun ma lewo jade amen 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 loruko jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi kide segun ti mo ni do ti ma fi boji ota mi je emi awon wole agbara ni israeli tani ngbe mi to gbagbo e tewo yin bayi mo soro bi wole olorun alaye mo duo mi o da duo mo soro mi o da soro omiran ti nbe ni aye re loruko jesu oya jade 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 oya jade oya jade oya jade oya jade oya jade ma dara fun o amen bo adura amen jesu oluwa wa amen program ti asale yi itusile ni itusile patapata to ba wa ni badagri e gbo mi dada mo ma so fun gbogbo eyan pe omo re ninu itusile oko re ninu itusile iyawo re ninu itusile awon angel kan be ti olorun ba nlo fun awon eniyan re
awon bu kan be to le daja to nilo awon iko olorun idi ni ta mo nbe isoji kaakiri be ni opolopo igba o nilo ko ri iranse olorun loju koju be ni kan le bo fi agbara dua ko gun aye re loju nigba na ni wa gba etu sile eyin te wa ni Facebook eja darapo ni ori Facebook wa nibo baba se bi oba prayers link lo sibe lo te follow bi mo se nsoro bayi lo te follow follow wa baba se bi oba prayers link to ba ti follow wa ta ba ti wa live loju ese lo ba se kini o lo ba ti ri pe a wa ni live wa de joy wa a de jo gbadura asale ma ni agbara iwo to wa ni Badagry ati agbegbe re ibo la o ti pade number 77 Marina Road ni Gao ni Jetty ibe la o ti pade ni opposite C&S Church be la o ti pade wo o sumo ile oba Accra be ni o sumo ile oba Accra ko se ti o mo be ni Badagry to ba ti bere won o gbe o wa be a de jo gbadura won de mo kini kan daju leyin program yi itare gboro yi pada ojo marun pako ni ti ana ni agbara ti oni ma le kei egbo mo kede si aye won mo niyan loruko Jesu aye re ma fun amen oh my god mo aye re ma fun amen ni lu ibadan laaro yi e ma gbagbe o program wa ni apata o wa bakana ne a soka o de wa ni olunloyo be ni bi oluwa ti nbe te emi re wa ni waju oluwa eni ti emi duro aye re ma fo oruko Jesu amen mo ni aye ra fo amen o number isile fo ebe adura ati ibere 070 4178 0219 send the message yeso lele 08082088888 loruko Jesu wa ri adugba amen olorun ba fi si olokan lati se oko fun ise iranse yi ko number sile 30 32 67 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesu oro ra dayo amen wa de se bi oba amen oni wa se bi oba amen oni wa se bi oba amen ogo ra jade amen irawo re ma tan amen omira kan soso to ku laye eyen loruko Jesu oro ma dana so amen olorun a dana so amen olorun a dana so amen wa de dominera amen olojo bi oni ati eyin te se wedding anniversary mo gbadura loruko Oluwa to daye ati orun aye re ma fo amen ase igbega yo wa aye re amen ko anu asifo amen wo ye amodo o ti wa nu ola amen o ti wa nu ogo amen lase ti baba amen lase tomo lase temo amen e gbo mi bayi gbogbo te ba lo bi apere igbagbo bo ya ti mo pelu agbara ti be ninu eje Jesu loruko Jesu orun ko ya ti mo amen agbara ko wo nu e yo si se agbara yo se tu sile yo se danbe wari owo olorun wari yanu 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 bo pere ajo to ba orun ba pa mo amen ya to bi re ala ya faru akataboshia bo pa ni ase gbogbo owo agbara ota ti yo aye re lenu loruko Jesu o ma gbinu amen wa bori ogun amen wo ni bori e won le kesa le panu sipo wa de se bi oba wo de ti ni be o le yi pada Jesu Oluwa wa amen eye te wa Port Harcourt e ma mura fun ojo Sunday anointing service yin be ni loruko Jesu oro ya dayo wa de se bi oba o wa fi igbagbo koju se nikan so fun pe emi gangan le ri kan.